dúra wọn lọ. Àlàáfíà wo dọ́gba. Àlàáfíà náà ò dọ́gba. Ó dúra wọn lọ. Iyì ara wa. Kò dọ́gba ó dúra wọn lọ. Dọ́gba o. Dọ́gba mi pẹ́. Báwo ló ní ilé bá ń sọ nílé? Ẹni tásìkò tí ò tí ì wá tó. Àwa tásìkò kan máa banújẹ́ pé sóun ṣayé wá lé. Ọ̀sẹ̀ tó lọ wọ́n sọ ní ilé. Ọ̀sẹ̀ tó tún lọ wọ́n sọ ní ilé. Ọ̀sẹ̀ tó tún lọ wọ́n sọ ní ilé. Ṣé àwọn ṣe lọ́rùn ni? Irú oríwo làwọn kọ́ ẹ́. Àwọn ṣàdúrà fájí tí ó dàbí òkúta. Àwọn ṣàdúrà fájí tí àwọn òní dandan. Àwọn ṣe wàhálà fájí tí kò lọ sí ní dandan. Ọmọ ènìyàn máa rò bẹ́ẹ̀. Ọmọ ènìyàn máa rù níwà bẹ́ẹ̀. Ayé a máa sọ́dọ̀ ènìyàn bẹ́ẹ̀. Ìbànújẹ́ a máa bà lọ́dọ̀ ènìyàn bẹ́ẹ̀ pé wọ́n ayé wo lòún wáyé. Sọ́ọ̀sì wọn wáyé ni. Ewu gbogbo téèyàn ṣe lòún ṣe kò tọ́ra wọn. Kò ní bẹ́ẹ̀. Ọlọ́run tó ní jù bẹ́ẹ̀ lọ. Agbára rẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni kan tó gbàgbé. Àsìkò wa ló yàtọ̀ síra wa. Àsìkò wa ó yàtọ̀ síra wa. Kádàrá wa kò jọra wa. Ẹlẹ́mìí kíkún bẹ nínú wa. Alálàáfíà bẹ nínú wa. Ẹtọ́ tètè kú bẹ nínú wa. Ẹtọ́ gbòòrò tètè lọ bẹ nínú wa. Ẹtọ́ gbòòrò tí o ní ọjọ́ mẹ́tọ́ bẹ nínú wa. Ọlọ́run ti ṣe gbogbo ènìyàn kó wá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ díẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ẹnìkan láyé ìgbàlá níbẹ̀ àsìkò
láti mẹ́. ليس الله بكافٍ ayé lè fún yà lọ́wọ́, oṣù lè fún yà ní ìlú.